àṣà. Alifábẹ́ẹ̀tì. A. Agogo. B. Bàtà. D. Dígí. E. Èso. Ẹ. Ẹgba. Fí. Fìlà. Gí. Gègé. Gbì. Ìgbálẹ̀. Hí. Ihò. I. Ilé. Jí. Jagunjagun. Kí. Kẹ̀kẹ́. Lí. Fìtílà. Mí. Màálù. Ní. Ẹnu. Ó. Oúnjẹ. Ọ. Ọṣẹ. Pí. Pátákó ìkọ̀wé. Rí. Ràkúnmí.
Sálúbàtà. Ṣí ṣòkòtò. Tí tábìlì. U iṣu. Wí ìwé. Yí yẹtí.